alukoro náà la rí tó wá jí sí ọba iná ni mo ṣe sáré wà. Àdìbálà kábíyèsí ò rí pa àwọn ọ̀dọ́ lu ìwọ̀n wọn jọbí lójú. Bẹ́ẹ̀ni o wá jọ. Wọ́n tún yáya fẹ́ tutù ìlú yìí. Wọ́n jáde tán. Kábíyèsí ẹ dákun ẹ mọ́ bínú o. Ètùtù wo làwọn èyí tún yáya jáde fún ọ. Àwọn èyí wo àbí àwọn eléyìí. Ajá wa gbé yín débẹ̀. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé òsàjà máa má làtà máa bọ́ nùlú yìí. Bẹ́ẹ̀ni. Pọ́dọ̀ ọdún là máa ń bọ́. Bẹ́ẹ̀ni. Àbùkù oníṣẹ́ pa. Ó sì lọ́dún ní pé òun ò gbéwúrẹ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ló wọ́n ti dàgùtàn. Bẹ́ẹ̀ni. Ó lẹ́ran ajiyàn ló ń fẹ́. Kábíyèsí àtàdífálà mẹ́bẹ́ wúrẹ́ kan ní bẹ́ẹ̀ ẹ sì rí ìyọ̀ bọ́. Kábíyèsí ẹ máa wà àwọn òmùgọ̀ yìí. Àní òsán ajá máa máa lásán wípé ẹ̀rọ abẹ̀ mi ló ń fẹ́. Ẹ mọ́ bẹ̀ mí ẹ lè bàwọ̀ èyí èmi ẹ̀ sẹ́. Àwọn ọlọ́run gbẹ̀. Àdífálà tójú ẹ bẹ́ẹ̀ ń kó. Àní òsà tí mò ń sọ yìí. Ó lára ẹran adárí irun ló ń fẹ́. Kò tí ì kàn mí náà. Tẹ́fẹ́ mi ní bíbẹ́ ilé sífìlà mi nírun mo pa lórí èèyàn ló nírun ìnírun ìdárí. Dé wọn dé bẹ́ẹ̀. Tọ́ ẹ̀jẹ̀ wá gbé yín débẹ̀. Ó sáàjà má bá lásán wípé èèyàn bí ìsinyìí báyìí ló ń fẹ́. Kò tún tí ì kàn mí. Mo ṣe wà yí èèyàn lẹ́rè èèyàn pàtàkì rè èèyàn jàǹkànrè èmi èèyàn lásán ni mi ìdíje èèyàn yìí ṣe èèyàn kankan. Bí mo ti kọ́ rẹ̀ parẹ́. Àbóyá rẹ ti yóò dá mi. Kábíyèsí abẹ́ rí bọ́ ti ṣe wà dúpọ̀ kọ̀ọ̀kọ̀ láàfin ọba. Alukoro. Kábíyèsí o. Dúdú ló lò ní àbọ̀ ògùn. Kábíyèsí o, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọlọ́gbọ́n ló dorí ẹja mú. Mo sọ fún àwọn òmùgọ̀ tó dúró yìí ni pé onílé látẹjọ lọmọdé àti lágbàlagbà lọkùnrin lóbìnrin lọkùnrin nìkan. Ọba aláyé lúwà ló ní sọ fún gbogbo yín wípé kí ọkùnrin tó bá sán ogun kẹ́ ẹ máa bọ̀ láàfin pẹ̀lú rọ́bà ìdáàbòbò èyí tí òyìnbó pè ní kọ́ńdọ́ọ̀mù. Ẹ sá ti mọ̀ pé ọmọọba adéṣẹwà kò tí ì lọ́kọ. Wọ́n ní ọkùnrin tó bá sán ogun kẹ́ ẹ máa kó rọ́bà ìdáàbòbò bọ̀ ní ààfin. Mo wí rí àbí ìwí rẹ. Alukoro. Kábíyèsí o. Mo fi mi lẹ̀. Alukoro. Ọlọ́gbẹ̀mí ọ. Adífálà o. Sọ́rí bó wá ṣe wà yìí fi ọjọ́ yẹn tuntun nínú ìlú yìí. Adífálà o. Mo ṣe wù gangan lórí. Bẹ́ẹ̀ni. Alukoro. Kábíyèsí o. Tátọ̀ ní lọ. Kábíyèsí o. O ti da Adífálà ìlú yìí. Kábíyèsí o. Ìbọwọ́ rẹ bèrè lọ́wọ́. Kábíyèsí. Orí rẹ burú ni. Kábíyèsí. Tọ́ fẹ́ máa yàn fún mi láàfin mi ni. Mo má bínú Kábíyèsí. Báwọn ọmọ bọ́lá rẹ lọ. Sẹ́rẹ́ yìí kìí ṣe burúkú mú àwọn yìí. Kéèyàn mọ pass aggression lé wa lórí o. Àwọn akọ́lá ní ẹ̀sìn sọ. Kò burúkọ̀ bàgẹ́. Bẹ́ẹ̀ni. Kéèyàn méjì fira rẹ̀ lẹ́nu yín ṣàìṣe títì. Àwọn méjì ti fira wọn lẹ̀. Dákẹ́. Kábíyèsí. Wọ́n ṣẹ́gbẹ̀ fún yín ni. Kábíyèsí. Ẹ fẹ́ jẹ́ kí n ná. Kábíyèsí. Ṣé rí pẹ́ sí Mórí Adé bínú orí yín ó tọ̀. Ọya gbogbo yín ọya ẹ̀tọ́. Ṣé ẹlẹ́yin méjì tí bẹ ń wájú yìí? Ẹ máa lọ fà ti dá yín sí. Èsì ẹ bá bí. Kábíyèsí ẹ ráwọn òmùgọ̀ yìí. Nígbà ni ẹ máa lọ ẹ̀tí ẹ̀ wá lè dúpẹ́. Aṣọ́ọ̀ṣì kò ní. Ó pẹ́ lọ́dọ̀ yóò pẹ́ fún ọ. Ṣé ẹlẹ́yin méjì tẹ wà lẹ́yìn.
ẹ̀yìn rẹ̀ mọ́ lọ ò sátidá yìí sí. Irun wa ẹ̀kọ́. Ọ̀rọ̀ ẹ̀dẹ́ wù ọ́. Adifalẹ̀ amẹ́ láńgá ìṣù o. Tì ẹ fẹ́ sùn ni. Ẹni ọ̀tá ẹ̀bà o. Tì ẹ fẹ́ pa ni. Ẹ̀túká. Ẹyẹ ọmọ ọmọ ọjà wà jáde ni dọ́rọ́. Ọ̀rọ̀ ọkùnrin láti ọ̀rọ̀ ń pa ẹ̀ yìí. Wọ́n ti lẹ́nu ọ̀rọ̀. Ẹ fi ọ́lẹ̀. Àbí ìlànà ìṣù o. Tì ẹ fẹ́ sí. Ẹ lè fọ wá tèmi náà wọ̀ mí. Ẹ jẹ́ mọ̀ sálẹ̀. Àbọ̀rún fẹ́ wọ̀ yìí. Ọ̀tọ̀ ọ̀yà ta ló ti jẹ́ èèyàn náà ẹ̀yìn méjèèjì ta lórí ṣe. Ṣé jẹ́ èèyàn ìwọ gbóná gan mọ̀ ni. Bó ṣe wà àjẹgbọ́ Pablo ni bó ṣe wà yìí ti ń rí ṣe yìí ti ń bẹ́gbẹ́ pé káàkiri. Kí ni mo ṣe ń bọ́ ìdíkọ́ yìí. Ọ̀bọ ìlà ni jẹ́ bó ṣe wà yìí ó ló lọ. Ẹ̀yin ọ̀bọ wò mi ò ní jẹ́ kankan. O sì wá jẹ́ ká dé yìí sí i. Èyí ti ń bọ́ fámìlì ká jẹ́ kó mọ lọ láyà tà láfíà. Àmọ́ tẹ́ ẹrẹ́ yìí burúkú. Kẹ̀mí ọgọ́ ọ̀la lù yìí. Pẹ̀lẹ́ o, ọgọ́lọ́gọ́. Ọjọ́ ọ̀la lù yìí èmi. Ọjọ́ ọ̀la go. Ìlú. Ọmọ ilé mi kó lórí àtẹ. Bẹ́ẹ̀ bá ti gbẹ́sẹ̀ náà ni àwa náà. Èmi ò gbẹ́sẹ̀. Ẹ̀mú ọmú rẹ̀. Ẹ̀wá máa lọ ń jẹ. Ẹ ti ẹ kájèsí. Orí adéwọ̀. Kí ni wàá ṣẹlẹ̀ sẹ́yìn tí o ti. Alukoro. Kàbíyèsí o. Lọ bá mi bẹ́ ìrẹ̀ sógun. Kàbíyèsí o. Ẹ lọ rìn rè mú bá wọn kíní o. Ṣé mú bá wọn káwọ lọ ní túbú kábẹ́rì rẹ̀ ògùn. Alukoro. Kàbíyèsí o. Padà yìí wọ́n yàn fi mí lẹ̀. Alukoro. Kàbíyèsí o. Bámi gé adé orí rẹ̀. Kàbíyèsí ìnládé ló èmi ládé orí èèyàn yìí. Wọ́n yàtí nínú orí àṣọ rẹ̀. Bámi gé igbá orí rẹ̀ kí n mọ̀ fi mẹmu láàfin mi. Adé kàbíyèsí ni igbá orí èèyàn lẹ́yìn ó fi mẹ́.